chromosome bí a ṣe ń bí ọmọ ọkùnrin bí a ṣe ń bí ọmọ ọkùnrin tàbí ọmọ obìnrin ẹ mọ̀ gbogbo àwọn nǹkan yìí ìmọ̀ ìjìnlẹ̀ ló gbé wa débẹ̀ a sì mọ̀ pé nǹkan tí Ọlọ́run dá òun là ń study kì í ṣe pé bóyá à ń túṣe Ọlọ́run wò torí àwọn míì wá ní à ń túṣe Ọlọ́run wò Ọlọ́run ló ń ṣe àmì sí gbogbo nǹkan téèyàn bá ṣe gẹ́gẹ́ bí èèyàn àmọ́ nínú rẹ̀ náà ibẹ̀ ni Ọlọ́run ti pèsè ìmọ̀ àti òye fún wa ẹ wò àwọn tó ń ṣe IVF tó ń ṣe surrogacy wọ́n tẹ̀lé sáyẹ́ǹsì náà ni ọmọ irúfẹ́ ọmọ tó bá wù ká bí bóyá ọkùnrin tàbí obìnrin àwọn nǹkan tá a fẹ́ ṣàlàyé yìí òun ló ṣẹlẹ̀ ní inú tá a fi lóyún tá a bí obìnrin tàbí tá a lóyún tá a bí ọkùnrin gẹ́gẹ́ bí ìmọ̀ ti kọ́ wa so ẹ má jà gbàgbé pé gbogbo nǹkan yìí Ọlọ́run ni máa ń ṣe àmì sí Ọlọ́run ni máa ń ṣe àmì sí ṣùgbọ́n nípa ti èèyàn náà lè lo ọgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ láti fi ṣe àwọn àlàyé àti láti fi ṣe akitiyan tá a bá wá ṣe tán tó bá wá come out to the opposite a jẹ́ pé tí Ọlọ́run fẹ́ nìyẹn tó bá sì jẹ́ pé a dá ọgbọ́n yẹn Ọlọ́run jẹ́ kó wọ́ọ̀kì Ọlọ́run ṣe òun náà nù Ọlọ́run náà ni ó ń ṣe gbogbo nǹkan nísìnyí mú kí gbogbo nǹkan kó yọrí sí rere nísìnyí ẹ rí i pé mo capture wọn ẹ̀kọ́ yìí pé bí a ṣe lè bí ọmọ ọkùnrin tàbí kí n sọ pé bí a ṣe lè bí ọmọ ọkùnrin / obìnrin torí ò sí ètí ìsọmọ nínú méjèèjì chromosomes tí ó wà lára àtọkùnrin àti obìnrin ó jẹ́ 32 pairs of chromosome nínú rẹ̀ 22 pairs of chromosome so méjì nínú rẹ̀ no 46 ni now 46 that should be 23 pairs chromosome tó wà lára àwa ènìyàn àtọkùnrin àti obìnrin ó jẹ́ 23 pairs of chromosome 23 pairs of chromosome now ọkùnrin ní 23 obìnrin náà ní 23 àdàpọ̀ méjèèjì ni ó fún wa ní 46 so àwọn míì wọ́n máa ń kọ as 23n because it is pair now nínú 23 yìí méjì ń bẹ òun ló jẹ́ sex chromosome tó ní í ṣe pẹ̀lú reproduction tó ní í ṣe pẹ̀lú ìdàpọ̀ ọkùnrin àti obìnrin now méjì nínú ẹ̀ 21 tó kù à ń pè wọ́n ní autosomes they are called autosomes àwọn autosomes yẹn wọ́n wà fún all other activity of the body bẹ́ẹ̀ méjì péré òun ló wà fún reproduction now ṣé wá rí méjì yẹn lára ọkùnrin ó jẹ́ XY fún ọkùnrin lára obìnrin ó jẹ́ XX so àwọn X and Y chromosome yìí òun la fẹ́ sọ̀rọ̀ nípa because àwọn ni chromosome that has to do with reproduction of the whole 23 pairs of chromosome tá a ní lára ṣé mọ̀ pé àwọn míì máa code fún character àwọn míì máa code fún stature àwọn míì máa code fún behaviour but àwọn chromosome tó ń code fún reproduction out of the 23 pair of chromosome tí ń bẹ lára méjì péré ni wọ́n bó sì ṣe wá jẹ́ méjì yẹn ó yàtọ̀ lára ọkùnrin ó sì yàtọ̀ lára obìnrin so nǹkan tí mo wá ń sọ ní ìsinmi wípé X and Y chromosome òun la fẹ́ sọ̀rọ̀ nípa X and Y chromosome la fẹ́ sọ̀rọ̀ nípa torí àwọn ni chromosome méjì tí wọ́n wà fún reproduction tó ń code fún gender ṣóyéwa those are the 2 chromosomes that codes for gender now ọkùnrin ó ní X and Y chromosome obìnrin ó ní XX ṣóyéwa now chromosome tó ń code fún ọmọ obìnrin ó jẹ́ X it codes for girl èyí tó ń code fún obìnrin fún ọkùnrin ó jẹ́ Y ó ní ọkùnrin X ó ní obìnrin now tẹ́ bá wá wo ọkùnrin ẹ rí wípé ọkùnrin nìkan ló ní Y chromosome ọkùnrin nìkan ló ní Y chromosome obìnrin ní XX yẹn ló dẹ̀ code fún ọmọbìnrin tó fi hàn wípé àwa obìnrin a ní chromosome tó lè produce ọkùnrin a ní lára chromosome méjì péré tá a ní òun náà ni X and X
òun náà ni X and X méjèèjì yìí obìnrin ló ń kóòdì fún. So tó túmọ̀ sí pé ability láti bí ọmọkùnrin kò sí nínú ara obìnrin. Now ọkùnrin nìkan ló ní Y chromosome tó ń kóòdì fún ọmọkùnrin. Now tí a bá máa bí ọmọkùnrin ó depend lórí irú chromosome tí ọkọ wa tó bá fún wa tàbí irú chromosome tí ọkùnrin tó fún obìnrin. Now nígbà intercourse, nígbà tí àtọ̀ bá jáde, a jẹ́ kó yé wa pé millions of sperm cells yìí ni máa bá ejaculation kan jáde. Nínú ẹgbẹẹgbẹ̀rún cells yẹn equal amount of X and Y chromosome ní bẹ́ẹ̀bẹ́ẹ̀. So tá bá fẹ́ mọ̀ bóyá a ó bí ọmọkùnrin àbá bí ọmọbìnrin, obìnrin ti wà exonerated. Tá bá ní ìyàwó, irúfẹ́ ọmọ tí ìyàwó wa máa bí ó depend lórí irú chromosome tá bá fún tàbí irú chromosome tó lọ rèé dì mọ́ ẹyin inú rẹ̀. Ṣé mọ̀ wípé ọkùnrin náà ó náà kàn fún obìnrin ní àtọ̀ ni, àwọn àtọ̀ yẹn ó sì máa rìn, wọ́n mọ̀ swim wọ́n lọ rèé bá ẹyin. Èyí tó bá tètè dọ́dọ̀ ẹyin, òun náà ni ó máa ṣe kíni, ló máa fertilize ẹyin yẹn. Now ọkùnrin ló ní X and Y, obìnrin ní XX. Ìdí tó fi wá jẹ́ pé a lè strategize, ká lo science láti maneuver pé a fẹ́ bí ọmọkùnrin àbá fẹ́ bí ọmọbìnrin ni pé ṣé rí àwọn X and Y chromosome yìí different characteristics náà ní. Ìwà àbí ìṣe wọn ó yàtọ̀ síra wọn. Nínú ìwà àti ìṣe wọn tó yàtọ̀, ibẹ̀ ni science ti lo wisdom tá ti lè leverage on okay, Y chromosome ló lè fún wa lọ́mọkùnrin, ọmọkùnrin yẹn la dẹ̀ fẹ́, kí ni nǹkan tá lè ṣe in order to make the Y chromosome to go and meet the egg. Now I want study characteristics àwọn chromosome méjèèjì. Ẹ jẹ́ kó wo X chromosome. X chromosome tó ń code fún girl, tó ń fún wa ní ọmọ obìnrin, tó sì ṣe wípé obìnrin méjì rẹ̀ lóbìnrin ní lára, ọkùnrin ló ní ẹyọ kan rẹ̀ lára. So nígbà intercourse, chromosome tó bá lọ bá ẹyin, ẹyin ni ó fertilize. Now tí ọkùnrin bá fún obìnrin ní ẹyọ kan nínú tiẹ̀, bóyá ó fún ní X, yóò papọ̀ mọ́ X, ìkan lára X tóbìnrin, yóò fún wa ní ọmọ obìnrin. But luckily tó bá jẹ́ pé Y ni Y component of the àtọ̀, ó ní ọkùnrin ló tó a lè sọ pé bó ń tọkùnrin donate, because méjèèjì náà níbẹ̀ nínú àtọ̀ equal amount ni. A lè sọ pé okay, ọkùnrin yẹn ó donate Y chromosome, it's not as if ó donate Y chromosome. Gbogbo àti chromosome méjèèjì àti X and Y chromosome náà ní bẹ́ẹ̀nú àtọ̀ tọkùnrin release. N tó dé ọ̀dọ̀ ẹyin lọ́jọ́ yẹn, òun ló fertilize ẹyin. So now tó bá jẹ́ pé Y tó jẹ́ Y component àtọ̀ yẹn ló dọ́dọ̀ ẹyin yẹn, obìnrin yóò release ẹyọ kan nínú X tiẹ̀, yóò di X and Y, òun ni yóò wá fún wa ní ọmọkùnrin. So yà báwọn now but ìmọ̀ ìjìnlẹ̀ àwọn ọjọ́ ká mọ characteristics X and Y yìí ìlà fi lè fọgbọ́n dọ́gbọ́n rẹ̀ gẹ́gẹ́ bí èèyàn. Ṣé àwọn ọmọ sọ pé gbọ́gbọ́n tá a bá dá Ọlọ́run náà ni ó sàámi sí. Now ṣé rí X chromosome yìí olóńkòdì fọmọbìnrin, ìmọ̀ sọ fún wa pé it is large in size, ó tóbi. Ṣé mọ̀ pé mo ti sọ structure àtọ̀ fún wa, of course mo máa tún wá fún wa ní lecture on sperm cell structure. Ó máa dàbí aláǹgbá báyìí, ẹ lè rí èyí tá ń rí whitish discharge tá ń rí during ejaculation yẹn, semen náà ń pè yẹn. Sperm ẹ lè rí sperm sójú àfi tẹ́ bá lo microscope, ìbẹ̀ bí ṣe máa ń rí rèé, ó máa ń lórí, ó máa ń lọ́rùn, ó máa ń nírù. Now ṣé wá rí pé nígbà tí àtọ̀ tó bá ń release, which is millions of sperm ní o, millions, each of them ó máa carry X and Y. Eléyìí bá carry X, eléyìí carry Y, eléyìí X, eléyìí Y, eléyìí X, eléyìí Y, eléyìí X, eléyìí Y. Now wọ́n swim bọ̀ láti wá bá ẹyin ní bíbá yìí. As much as tí wọ́n ṣe ń bọ̀ yẹn, equal amount ni o. Èyí tó bá kọ́kọ́ dọ́dọ̀ ẹyin báyìí, tó kọ́kọ́ hit ẹyin, òun ló máa fertilize ẹ̀. Lọ́kílẹ̀ tó bá jẹ́
the sperm that is carrying the Y chromosome ló kọ́kọ́ dọ́dọ̀ ẹ̀yin òun náà ló máa fertilize it. All other ones will go back. Now àwa sọ fún yín pé X chromosome yìí ó large in size ẹ̀ tóbi, then ó máa ń swim slowly. Ṣé mo wípé àtọ̀ kì í climb ó máa ń swim ni bó dẹ̀ ṣe ń swim yẹn rate tí méjèèjì fi ń swim ó yàtọ̀ síra wọn. Àwọn X chromosome yìí wọ́n rọra máa ń swim ni gently. Then they love acidic medium. Àwọn X chromosome ìyẹn chromosome tí ó fún wa ní ọmọbìnrin ó like medium tó bá wà acidic. Tẹ́ bá dẹ̀ kíyèsí cervical fluid obìnrin is naturally acidic. It is between 3.8 to 4.5 highly acidic ni ìyẹn the cervical fluid of obìnrin. So àwọn X chromosome wọ́n like acidic medium. So in acidic medium the X chromosome swims very well, but wọ́n ṣe ń swim well yẹn náà swimming wọ́n slow now and they die slowly. Wọ́n ì tètè kú láwọn X chromosome yìí, wọ́n ì tètè kú débi wípé tí ọkùnrin bá fún ẹ ní àtọ̀ níjọ́ Monday tó di Tuesday tó di Wednesday tí cervical fluid ẹ tó bá wà acidic ó sì lè ṣì protect the X chromosome títí díjọ́ Wednesday. So because X chromosome wọ́n ì tètè kú, so àwọn characteristics X chromosome lélẹ̀. Now let us look at the Y chromosome tó máa fún wa ní ọmọkùnrin. Y chromosome tó máa fún wa ní boy ó ní pé it is small in size, ó kéré ní size ju X lọ, then it swim faster. Òun tètè máa ń swim the moment tí ọkùnrin bá ti yọ̀ǹda àtọ̀ yẹn fún ẹ tó pọ̀ gan millions, àwọn gbogbo wọn máa pick race, wọn máa sáré. À ń sọ wáyé pé bí Y chromosome ṣe máa ń sáré ó pọ̀ ju bí X chromosome ṣe ń sáré lọ, so ó máa ń swim faster. It's just like on your mark set go oníkálùkù ó máa sáré lọ, so Y máa ń swim faster. Then ó like alkaline medium. It loves alkaline medium tó bá wà alkaline ìní Y chromosome máa ti ń swim dáadáa, just like opposite of X. Then it dies faster, ó tètè máa ń kú. Ẹ mọ̀ figuratively gan téèyàn bá ń sáré on your mark set go, ẹni tó bá ti kọ́kọ́ fi agbára sáré ìní ọ̀kọ̀ọ̀kọ̀ rẹ̀. So Y chromosome yìí it swims faster, it is small in size, love acidic medium, and it dies faster. Àwọn characteristics S and Y chromosome yẹn. Now ẹ jẹ́ ká wo pé báwo la ṣe lè ṣe such that Y chromosome yìí pẹ̀lú character ẹ̀ yìí òun ló máa kọ́kọ́ dọ́dọ̀ ẹ̀yin. Àkọ́kọ́ ni pé ká wo ovulation. Ṣé mọ̀ wípé a ti ṣàlàyé ovulation síwájú. Ovulation yìí ìmọ̀ jẹ́ kó yé wa pé ní àkókò tí obìnrin ovulate the cervical fluid nígbà yẹn ó máa ń wà alkaline because naturally fluid ojú ara obìnrin it is naturally acidic. Ó wà acidic ni. Ṣùgbọ́n ní time tí obìnrin bá ovulate, that is the time tí obìnrin ti release ẹyin tára rẹ̀ ń wá ọkọ ẹ̀ tí ó wà ní fertile stage tó lè lóyún. Ṣé mọ̀ pé àbọ̀kùnrin o àbọ̀bìnrin o àti ẹ̀kọ́kọ́ ovulate náà. So now time ovulation yẹn apart from pé time yẹn lèyàn wà most fertile, time yẹn tó rè fluid ojú ara ìmọ̀ wà alkaline gbà náà. So ẹ sì mọ̀ pé the Y chromosome loves alkaline medium. So now kì í ṣe pé the ovulation time nìkan, ovulation day ọjọ́ tí obìnrin ovulate. Now ẹni tí bá ń target pé òun fẹ́ ní ọmọkùnrin kó calculate ovulation day. Ṣé mọ̀ pé a sọ fún wa pé tó bá jẹ́ pé on the 3 òun la máa ovulate, on the 1, on the 2, on the 4 àti 5 òun ni fertile window wa, òun ni time tá fertile tá lè lóyún. But on the 3 gangan tó jẹ́ ovulation day yẹn òun ni a sọ fún wa wípé obìnrin gbọ́dọ̀ rí ọkọ rẹ̀ tó bá jẹ́ obìnrin tó ń target ọmọkùnrin, because yàtọ̀ fún pé cervical fluid nígbà yẹn ó wà alkaline. Ẹlẹ́ẹ̀kejì tó ní wípé ẹyin yẹn ti ń bẹ nínú rẹ̀ nígbà tí àtọ̀ bá ti bẹ̀rẹ̀ eré
Don't forget that the Y chromosome you are targeting, it swims faster. Now, eré tí Y chromosome yẹn bá sá, tó bá ti dé ibi tí ẹyin wà, tó dẹ̀ bẹ́yìn bẹ̀, a fertilize it straight. Unlike pé kó jẹ́ pé bóyá o fẹ́ ovulate níjọ́ Monday, o wá lọ rí ọkọ ẹ, o fẹ́ ovulate níjọ́ Wednesday, o wá lọ rí ọkọ ẹ ní Monday. Bí Y chromosome bá swim fast jù bẹ́ẹ̀ lọ, ńgbọ̀ bá dénú rẹ tí ó bá rẹ́yìn, a sọ fún wa pé it dies faster, yóò ti kú. Ńgbà tí ó bá fi di Wednesday tó ṣẹ̀ṣẹ̀ ovulate yẹn, bí àtọ̀ tó gba Monday ò bá tiẹ̀ tí ì kú, gbogbo wọn tí ó kù ńbẹ̀, Y chromosome, X chromosome ni ó kù, Y yóò ti bá tiẹ̀ lọ. So ọkùnrin nìkan ló ní Y chromosome, and láti inú àtọ̀ ní behavior àwọn ọkùnrin ti wà bẹ́ẹ̀. You see that even in real life, gbogbo atótó arére tóbìnrin máa ń ṣe ọkùnrin ò ráyè kìíní, kò sí time. So the moment tí àtọ̀ ti dé ikùn ẹ, tẹ́ ẹyin ẹ ò tí ì dé, béèyàn bá sáré jù bẹ́ẹ̀ lọ, àṣẹ ara súré tètè ò kọjá lé. Téèyàn bá sáré délé, tó délé tí ilẹ̀kùn ò sí ní ṣíṣí tán ti tilẹ̀kùn, yóò dúró sẹ́nu ọ̀nà náà ni. Àwọn tí wọ́n bá slow gan, tí wọ́n bá ń bọ̀ gan náà tó bá lẹ́nu ọ̀nà. But the moment tó sáré ju àwọn yòókù lọ, tó dé, torí pé lẹ̀kùn wà ṣíṣí, wàá wọlé straight. Bẹ́ẹ̀ ló ṣe rí nígbà tí obìnrin bá calculate ovulation day gangan. Ovulation day yẹn ni ọjọ́ tí ẹyin wà nínú rẹ̀. Apart from pé fluid ojú ara ẹ ó wà alkaline. Alkaline medium yìí dẹ̀ ni Y chromosome nífẹ̀ẹ́ sí, tó máa ran Y chromosome yẹn lọ́wọ́ láti swim faster. Ẹyin ẹ ti wà nínú rẹ̀, yóò kàn wọbẹ̀ ní straight, and all other ones will go back because they can tell Y chromosome man swim faster. So fún bí a ṣe lè bí ọkùnrin, just calculate your ovulation day and make sure you meet your husband on that day gangan. Because tó bá jẹ́ pé ọjọ́ yẹn kọ́ ló lọ meet ọkọ ẹ, tó jẹ́ pé bóyá ovulate níjọ́ Monday, ó wá lọ meet ọkọ ẹ ní lọ́jọ́ Tuesday. By the time tí àwọn chromosome yẹn tí wọ́n bá ń swim tó ń bọ̀, we understand the fact that Y swims faster than X. Ó ṣeé ṣe kó sì rí egg yẹn fertilized. But ìwọ tó máa ovulate níjọ́ Thursday, tó wá lọ bọ́kọ ẹ̀sùn Monday, àtọ̀ tó máa dúró 4 days nínú gan mi feel pé bóyá common. So ovulation day is very important. Then style that allows deep penetration. Àwọn styles, àwọn costoid styles tó lè jẹ́ kí penetration deep. Ṣé mọ̀ pé nígbà tí penetration bá deep, what that thing will do is that nígbà tí àtọ̀ tó bá ti wà release, eré kékeré ni àtọ̀ yẹn máa sá tí ó fi débi tí ẹyin wà. Unlike ìgbà tó bá ṣe style tí ó jìnnà. Now, àwọn style tó allow deep penetration yìí bí àwọn rear entry àbí àwọn DOGGY. Now, nǹkan tí àwọn style yìí máa ṣe ni wípé it will allow àtọ̀ yẹn to be released very close. Nísìn, ẹni tó fẹ́ sáré, ẹ wo orú eléyìí nísìn. Èyí tí ń sáré bọ̀ láti ibi lòun ti gbéra eré rẹ̀. Àtẹ́ tí ó gbéra láti bí, èwo ni ó kọ́kọ́ dọ́dọ̀ ẹyin? Èyí ni ó kọ́kọ́ débi tẹ́yin wà, tàbí èyí ni ó kọ́kọ́ débi tẹ́yin wà. Now, tó bá lọ ṣe style tó jẹ́ pé ẹnu ọ̀nà cervix, ẹnu ọ̀nà ojú ara ni àtọ̀ wà. Kí gbogbo àwọn chromosome yẹn tó swim, Y gan yóò ti rẹ̀. Ṣé mo máa sọ fún wa wípé ó tètè máa ń kún tiẹ̀. But provision tí Ọlọ́run make kalẹ̀ ni pé at the time tá àtọ̀ máa jáde yẹn, ara ọkùnrin, organ ọkùnrin yẹn inú ló máa wà, kò ní sí lẹ́nu ọ̀nà, such that nígbà tí àtọ̀ bá wà released, it will be very close níbi síbi tí ẹyin wà. The swimming yẹn ò ní pẹ́, few minutes ní àwọn àtọ̀ yẹn, either X or Y o, few time no máa fi swim débi tẹ́yin wà, unlike ètò wà release very far distance. Then female orgasm náà òun náà máa help Y chromosome. Female orgasm yìí ó máa ń jẹ́ kí ara obìnrin kó wà alkaline, because naturally fluid ojú ara is acidic. Ẹ dẹ̀ mọ̀ pé acidic òun ni X fẹ́ràn, Y òun ló fẹ́ràn alkaline. Now, nígbà tí obìnrin tó bá ní climax of intercourse, tóbìnrin bá reach climax, bí ara rẹ̀ ó ti ṣe tutù yẹn, tí tutù ara yẹn, wetness yẹn is very, very alkaline. Òun ló máa neutralize
acidic medium ojú ara yẹn. So àwọn obìnrin tán máa ń lera kókókókókókó yẹn wọn ò tiẹ̀ ní tutù rárá. So fluid ojú ara wọn ó sì máa remain acidic tó wà that favours the X chromosome. Torí ẹ̀ ló ṣe dàbí pé ọmọ obìnrin pọ̀ ju ọkùnrin lọ because chromosome tó máa fún wa ní ọkùnrin ó wà as rugged as Y kò wà as rugged as X tí ó fún wa ní obìnrin. Now female orgasm yìí tó bá jẹ́ wípé ní ọkùnrin ló ń target, allow yourself to orgasm first. Mo rí tẹ́yà kan sọ wípé trapping of female orgasm, you don't trap your orgasm. Tó bá trap orgasm yẹn àfi tó bá pé X chromosome ló ń target pé ọmọ obìnrin ló fẹ́. Because if you trap your orgasm tó jẹ́ kí ọkùnrin yẹn kó climax before you, it means that your cervical fluid will still remain acidic. And the acidic medium kills the Y chromosome. But tó bá pé Y chromosome ló target, allow your body to relax and allow yourself to climax first. Because climax yẹn would neutralize the acidic medium of your ojú ara and make it to be alkaline. So female orgasm is also a very valid point fún wa tá a bá fẹ́ target Y chromosome. Allow yourself to orgasm first. Allow yourself to climax first, so that your climax is going to neutralize the fluid of your cervix to make it to be alkaline. Because for the medium ojú ara is 3.8 to 4.5. You can Google it. This is highly acidic. But nígbà tó obìnrin bá climax, when you climax, the acidic will change to alkaline, which will favor the Y chromosome and kills the X chromosome and allow the Y chromosome to have its way. Now, so under female orgasm, náà láti ṣàlàyé olónídìí sí cervical fluid, which is always acidic. Ṣùgbọ́n nígbà tó bá jẹ́ ká ara ẹ relax dáadáa to climax, it will change from acidic to alkaline that favors the Y chromosome. Then losing underwears. Àwọn ọkùnrin kán má máa wọ àwọn underwear tó máa ń fún tintintintin because Y chromosome yìí ó wà fragile. Tó bá wọ àwọn underwear tó rú mú, tó bá tiẹ̀ táwọn àtọ̀ yẹn bá tiẹ̀ manage tí wọ́n kú, àwọn Y ibẹ̀ ó kú, X nìkan ló rọ́gẹ́dì tó lè forí rọ́ nǹkan. Tó yé wa kí àwọn ọkùnrin kí wọ́n máa wọ àwọn cotton, àwọn underwears tó máa wà losing tátẹ́gùn àlefẹ́ sí wọn. Then àwọn èso bí àwọn apple àwọn cucumber, gbogbo àwọn nǹkan yẹn tó jẹ́ pé ó máa boost the alkaline medium of àtọ̀. So gbogbo àwọn nǹkan yẹn ni. Then a tún rí stand up position. Apart from DOGGY and rear entry yẹn, stand up position náà can help. But eléyìí àwọn tó young no lè ṣe irú position yìí because when you stand in this position for coital stance, the whole muscle of the body will be resting on the feet. Èèyàn tó bá ti wà of age ò lè ṣe. There is also one of those things. So majorly tó bá target ọmọkùnrin, calculate your ovulation day gangan. Kì í ṣe ovulation time or fertile window, because fertile window or ovulation time can make you to get pregnant. Ní wà sure bóyá it will not aid the Y chromosome. But if you are ovulating on the 3rd and you see your husband on that 3rd, the chances that the Y chromosome will fertilize your egg is 95%. You have 95% chances. Because pé fẹ̀kàn tẹ́lẹ̀ wọ́n máa ń swim faster. Bó bá sì ṣe pick race tó sáré yẹn, tó bá ti dán tẹ́yìn ti wà ńlẹ̀, á kàn wọ bẹ̀ ni. And the first one tó bá kọ́ dọ́dọ̀ ẹyin níbí, òun náà ló máa fertilize ẹ̀. Àwọn yòókù wọn bá ti wọn padà sí ara obìnrin yẹn. So báyẹn ni a ṣe lè ṣe. But when you do all of that and it turns the other side, we still thank God because the wisdom of a man is smaller than that of God. It's even nothing compared to the wisdom of God. So I want to say, now bóyá obìnrin o àbí ọkùnrin náà tó bá wá jẹ́ obìnrin, just practice the opposite of this. Ṣóyé wa bẹ́yẹn tó bá jẹ́ X chromosome ní on target tó máa ovulate ní on the 3, lọ rèé súnmọ́ ọkọ rẹ lọ́hùn 1 tàbí on 2
so that nígbà tó bá máa fi di 3 tí ẹyin bá máa dé gbogbo Y chromosome yẹn wọ́n ti bá ti wọn lọ X nìkan ló máa kù tó máa fún ọ ní obìnrin. Then this your style too, you can just do your normal mommy and daddy style tí ò ní wá deeper, so that wàá lè delay Y chromosome yẹn. Now female orgasm, trap your orgasm, trap it, allow your man to climax before you. If he climax before you, your fluid is still acidic, and acidic yẹn máa pa àwọn Y ni yóò favour X, because X love acidic medium. So trap your own orgasm. Àwọn obìnrin tó máa ń lera kókókókó tí wọn kì í gbà fọkọ wọn yẹn, obìnrin ni wọ́n mọ̀ bí jọ rẹpẹtẹ, because pé fluid ojú ara wọn ó wà acidic. Tó bá yẹ para wọn relax, tara wọn relax, tara wọn ti tutù, tó climax like 2 or 3 times ni, á ti neutralize acidic medium. There is all the tendency pé Y chromosome will have its way to your egg. So tó bá yẹ kó obìnrin ló fẹ́, trap your orgasm. Oh dear, allow that your man to climax before you. Then, so those are the things. Just do the opposite of what you do here if it is X chromosome that you want. And nǹkan tá tó wá gbọ́ ni pé the present research now sọ fún wa pé ẹ mọ̀ pa sọ fún wa pé 3 days ni àtọ̀ máa ń lò lára. Ṣé ẹ rí 3 days yìí gan ó tún depend on different kind of factors. Àwọn ọkùnrin míì wà tó ṣe pé àtọ̀ wọn kò count dáadáa, such that 3 days yìí kò lè dúró pẹ́. Then fluid ojú ara tá à ń pè ní cervical fluid ńgbà míì tó bá wà too acidic, ó lè ti denature àwọn chromosome yẹn even kó tó di wípé ó dọ́dọ̀ ẹyin. So ìwọ tó bá ti mọ̀ pé on the 3 bóyá ọjọ́ Wednesday ìlọ fẹ́ ovulate, ọkọ rẹ̀ wá ń travel ọjọ́ Monday, bóyá kó tètè bẹ́ kó dúró di Wednesday yẹn, because tó bá sọ pé ṣe bí Wednesday ni ovulation mi, Monday tó wá rò pákọ̀ tó bá gbà Monday yóò dìpọ̀ mọ́ ẹyin rẹ níjọ́ Wednesday. Kì í ṣe gbogbo àtọ̀ ló lè dúró ọjọ́ mẹ́ta gan o. Bá a tún ṣe rí gbọ́, that's the present research now. It's not every àtọ̀ that can wait for 3 days. Ṣóyè wa bẹ́ẹ̀ yẹn, so bó ṣe jẹ́ nìyẹn. But àwọn míì wà tán lè dúró, even tán bá dúró díjọ́ mẹ́ta, don't forget that all the Y chromosome àwọn yẹn á ti rọra lọ bá ti wọn lọ wọn ní time. X chromosome ló ṣì máa kù, bí àti X àti Y téèyàn sá ti bẹ̀rẹ̀ àtọkùnrin àtobìn kéèyàn sá ti bí kan. But this is the science behind the ọkùnrin and the obìnrin tá à ń bí àtàwa náà tí wọ́n bí. Irú àwa tá a jóbìnrin báyìí, the X part of our father's chromosome mixed with one of the eggs of the mother. Then àwọn tí wọ́n jẹ́ ọkùnrin, the Y part of their father's chromosome mixes with one of the eggs of their mother. That's what makes them to be a male. So, and that's X and X make us to be female. So by the grace of God, next class we'll be talking about the structure of the sperm cell. I'm gonna draw sperm cell here. Then we explain the location of the DNA, the acrosome, the everything, the tail, the neck, the head, and all of that. So this is it. Thank you so much. It is well with us. So obìnrin jọ àtọ̀tẹ́ fún wọn òní wọ́n mú jáde o. It is well with us. Bye bye. Love you.